الحمد لله رب العالمين وأفضل الصلاة وأتم التسليم على رحمة للعالمين نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم شر الأمور محدثاتها كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار والعياذ بالله سبحانه وتعالى بارك الله لنا ولكم وبارك فينا وفيكم وبارك علينا وعليكم وثبتنا جميعا على الدين المستقيم وعلى التمسك بالكتاب والسنة على فهم سلف الأمة لئن زيادة وقفوا الله الشيء صلاة وقفوا النبوة محمد صلى الله عليه وسلم لئن زيادة وقفوا الله الشيء صلاة وقفوا النبوة محمد صلى الله عليه وسلم إلا دع صلاة الأبا ورأينا نهيتا وصحابا تبوا وتوبة إلى نبشاء الله محمد sallallahu alaihi wasallam tiya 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 muki ugo tiya wan kala afasali ni hadhihi aljilsa alqasira wal mukhtasar fiha alkalam si tiyeni si wami oni gugu bata bati di kanu awuma na wati o bise madani فلما لنا فنات وبي وبي تاسما بيون بي على الجادة إمام وبي بسي كلمة كان أبي كلمة بيجي كما وبيسي أمطنا بوامينا لي أمفان ربي ما قدوتو فين جبانة تنبع تقاري دورة أبي هريرة رضي الله تعالى الثالثة من نوعها سيام فضيلة الشيخ عبد الغني جمعة بالبركات حفظه الله إنه كلمة وتصوبه تكيني وفي يالي يوم لطيفة كمه وصور إلاني سجمع وابي مديري ونيما باسي ما أكبر كيريني أكبر كيرين بي أكبر كيرين بي أكبر كيرين بي أكبر كيرين بي إمكو كتان كيريني ولاوا tupo kini wadi odo dindi oron la lo so mo se ari ni yen elomi nu awon ni bi ma ojo kana la fi pade won oro seju ma won na ni wo ba wa so o le so seju ma won yen iwulo ti o fi wulo fa wa ninu igbesi aye wa iwulo nkan ta pada mo janfani le lo lai lai te pe oro seju ma won yen la di mo la ma wa fi janfani ka ti gbo ta ba de ìdí láti máa ń fi pé gbogbo àwọn àlùfáà tó bá wáwá a máa ń bẹ̀ wọ́n ní ẹlòmílẹ̀ ní kò sáré ẹ̀dàkùn kó sì ṣẹ́jú mẹ́wàá ẹ̀dàkùn fún wa ìyẹn ni mo fi ń kọ̀ dámọ̀ àwọn àfàdínà tó ṣe é fi síwá lónìí àlùfáà rẹ̀ alùsá mùtẹ̀ọ̀lá gbogbo ìyẹn mọ̀ wọ́n níta sí abu aiman alásàlì kí mo fi wọ́n àṣẹṣẹ máa wábì yìí a máa ń wò pé àwọn tí ó ti méjì wọn rí nínú ẹ̀yìn jẹjọ kó yìí bí ara lè rí ẹ̀mẹ́ta ẹni bá ti méjì wọn nípò náwó tó máa pọ̀ ti pàdé wọn bí tó ti gbọ́rọ̀ lẹ́nu wọn ni o tó ti gbọ́rọ̀ lẹ́nu wọn bí rí ok ṣáàbù dé àwọn tó dájú ìwọ inú ìwọ bẹ̀rẹ̀ lè kí o ní ìwọ sẹ́ bẹ̀rẹ̀ lè kí o ní ok ìwà tó fi máa ń wá ní àwọn weekend nígbà kan wáyé bẹ́ẹ̀ ọlọ́run àti ṣàtàkì tó ní àwọn ẹ̀ṣọ́ lọ ṣe ìdí ẹgbẹ́ ìkẹ́ pọ̀ nísìnyẹ tí gbọ́rọ̀ lẹ́nu wọn àwọn yìí wọ́n ti mọ̀ pé ìjọta ń wá ọkọ̀ wa ní nǹkan báyìí wọ́n ti gbé lọ́dún kan tó ń wá ọkọ̀ wa ní àwọn àbíyájú kan àhúbàdàn lọ́sọ̀ ọ̀gbọ́n ni ti wá ń gbọ́nà lọ ṣé aláti rẹ̀ jọmọ́ tátún rídì mú tẹ̀síwìrì àwọn ọkẹ̀rẹ̀ wa gbogbo àwọn tó ṣe àǹfààní rẹ̀ sì kò sì dàǹfààní tí wọ́n nílò náà lọ́hùn bí náà ń jókòó ní kíláàsì òun jọ́nà ọlọ́ba àsanwó lẹ́sàn-án lórí ọlọ́ba àsanwó lẹ́sàn-án lórí àwọn náà lọ́tún wá wà pẹ̀lú wa lónìí
o mọ pe won tun fun wa ni kelma ka bi kelma meji ti gbogbo wa ta tun ma didimu fa kama kuntu aqulu wa uqarrib lakum gbogbo do je ba ti wa ni majlisu e ma mu wi dani awon die mo ni ta mu won dani ba ni mo ri pataki mo ri abdul aziz wa baz e ko kule mu wi dani ta lo tun je dani husayn e muhammad tay muiz kile mo kule apasa apasa na mu wa jamzuri ta tun ni ya mo go inte mu wi o le kana en je na mu wi wa bene de mu wi ati bayo misin segmenta ani bayi ni pede eni aso di faulo o gudi gidi ni to o ma so di faulo so hakada al ilm imma ba shi ma de ka kini ni mo ma won mashayikh kan no awon fa ti won ti lo gbogbo mo fi pade elomi ni laye wa laye kan gbogbo won si ti lo mo fe so ke so kekere kan ikan nu awon mashayikh ni ilu madina al allamah al muhaddith shaykh muhammad bakhit al hudaybi al mala al hudaybi qiswa al kitab wa sunna nawa al jamiat al islamiyya afun hadith ni wa asma hadith da awa si nigeria iwa nigeria won yi yo ti fe to bi odun eh lati won ya 2010 abi 2011 ni won wa si nigeria an fa ko na wa nigeria an wa si amuko wa jona ni malikaz ahli sunnah wal jamaa ti kan na won ya si sababi ti won fi wa na ba san won so lo bi wa won yen oko wa ni kan to po mo fa ida kan wa latifa fa ida se ju meji emi wa ni yudi mo nu awa ta do se lo mi na ni ti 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 oko gboru fa ida won awon ni won oko se tefreko fun mi laarin bi e se tan pe ibnu rahawi ati rahawiya ti won ni ka pe ni lo ni mejeji awon wa fa roko pe oto ni ba won ni hadith se lo ti won awon da fo ni hadith o pe ni rahawiya rahuya rahuya se rahuya be awon la won afa won ni luga luga ana won pe ni rahawi ni jo na lohun mo ti gbo lenu won wallahi mo ti le won opolo mi wa ti mo wa pada lo umra ti umra la ko ko ngba tan be lu jogun awon sahaba jo na lohun ti mo wa debe awon mashayikh ya wa tatub abdul mu'min ilayla hafizahullah àtàwọn tí wọn jọ wà ní àlékún bí sunna ti láwọn ṣáyẹ̀kì bí àwọn àbúrò fúwáàzì ọpọ bẹẹ ní ẹgbẹ tí ó gbọ gbọ sáàbì ẹ dr jẹlé ẹ dr lukọrọwì ọpọ bá wọn àwọn abá mi ṣe jẹ sí ipò pé àwọn fẹ kí n méjì àwọn ṣáyẹ̀kì ọlọ sí ìwọ fákọ mi gbọdọ fi kí ní nǹkan mi rí ní ọdún ọmọ wọn sọ fún wọn pé ah fáyídà kan bẹ tí mo ti gbọ lẹnu yìí ni o gbọ ni wọn ti wá wá nàìjíríà lẹyìn ìgbà náà pàtí wọn wá nàìjíríà sí lẹlẹkejì ó wá jẹ dáwọrọtù imam malik ló ṣogbo àwọn àpéyàn ti máa ń kó ìmọ̀ jọ nìyẹn láti lọ ẹni ọgbàmbí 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 gbígbà tó gbà káàkiri oníkíni ó lọ jẹpọ ọba wá jẹpọ tán ìwọ náà ó wà máa dàbí ìwọ náà ti dèèyàn mo wá mọ fún alápòjúwe kan náà ìṣọrí tó ń pè ní ìmọ̀ dot nkan sojú bọọdù dọdọ náà ní ìjòkó yàtọ àlebalẹ ẹdì bí màá ṣe rí ní dọgbọn ń jẹ káwọn tó kó lóore ní ohun yẹ ká ti bẹrẹ fún àwọn bí màá ṣe rí ni pé kọkọ dot gan báyìí ọtọkọ dot ẹlẹkejì ó dín mélòó tó fi dot kankan ó dín mélòó tó fi dot kankan ó dín mélòó ọwọ́kọ dot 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 yẹn wà lóbi 30 ó dẹ̀ ń tẹ̀lera wọn bẹ́ẹ̀ dot tun lọ bi 30 yẹn kí ló padà ti di o ti form line so ìwé form line yẹn ọwọ àmọ pé ó ní kéde kéde tí òkú ṣokò ṣokò ayé ẹkọ sọ pé tí ó fi di line kí ló kàn kù kó kàn máa connect àwọn dot yẹn papọ̀ á kàtà lẹ́yìn tí ẹ bá ń gbà báyìí á mọ̀ dàbí dot wà gbọ́ ilé wà tún gbọ́ àlékún further explanation lọ́dọ̀ ẹ̀lómi wà tún gbọ́ àlékún ìgbà tó bá kan ni wọn kàn ní pé nǹkan mọ̀ ti kójọ sí ọ̀dọ̀ tiẹ̀ náà ọlọ́run jẹ́ kí wọn ò kójọ fún wa o tí ó jẹ́ sí gbogbo àwọn ìjòkó yìí ẹ̀yìn mọ̀ pé ìjòkó kéékèèké má fi ṣeré o ọ lè gbọ́ nǹkan míì bíi tó fi jáde ní kí o yìí wà láì ọ̀rẹ́ mọ́ gbọ́ mọ́
to fi jade le ti oyo ni mo kanu ti rawo ali mo ko ni tura ali mo gbon wa si oyo ni mo gbon ni han ko ni mo gbo awon dawo ta nse ka mo gbegbe mo awon alfa wa o ni gbo lenu mo to ti go ile bi si mo ninu o tun wa fo ni to fi jade la yo ni mo ba pade ni ti ra imi wa ti wa ba pada ba pade ni ti ra boye yo ko do ba ti mo wa ni mo tara sabu da ni fala a'azza Allahu tawhid wa sunnah wa rafa'a Allahu sha'naha ذكر الفاوى فضيلة الشيخ الأستاذ إسحاق أبو ولا أبو رونا إنسان مديروا نواوا نواوا الفاتي وتوجوا كوكو ويورونا أوا نينو كلاس لدوكا أوا كوا نفا إيدا كان نشوف فايدا فينا نفا وايد بقاوي مولا فايدا سيتوا وسينو سينو تيراو وكاني أما تبي كوا كيوبا موتي ما شفنا ينا دوم موتي كوا كيني تاني كيا كاكا إقرأ يا كوكا ما كاديبي كا كلو بيو توكا كلو بيو توكا lati man se ebi an ti wa n ke nikan ti wa n mo bi mi ni wo ka do na ni be nikan na ni awa de bi kelma ba do i u ba bo hamza ai ha to ko je ba do i u sa ba ti wa pe ba do e awa be ko ni ni ani wa ogba o a ma je o so asiri ki o kan fo me o sori hamza be o bi larba ti man so ro won o ni pe bi hamza wa wa bi qariban min al ya o wa pe bi baba ya e pe ni mo o wa ro ku ba do ye o ti be so di ya o ni kisi ya bo o pe ti o fe sound bi ya e wa je kini o baba ya e pe ki o baba ya fa ba ya to ba so larba ba eni ba gbo larba be le ah ku de o soro bi awon larba kan kan asiri be lo awon ti o ma sound di mo we to fi da bi eni to se pe n soro bi larba wa bi ti won lo ni boya wa ni awalu sanawi ni abi yin ni so pe sani because as ko sani sanawi wa e to kon class lo don sugba as ko mo fi joko class dada ni al awalu sanawi ati athalifu athal so ani odun mejeji en na ko wa kini ti ma so fun pe ngba ta jadi le ki o tan odun kini odun keji odun keta odun ke in ba pa di ku ti la lo ha bo ya skira du wa ngba na wa ma fi loga fa wa la ka kiri ga ma e ko ni kan je ji kiri ko wole kiri ko wole ta ma ba ka kiri ma ah ri di de be o ama ti ma fi le ti jule fa won mo le ke bo mi o ro pe mo ti so afani la kan ìjọ wa gbanu tíra olúwa ọ̀nà lọ ni wa tèmi gbọ́n gbanu tíra tí inú tíra tó wà wàláhì ó fẹ́ tó sábọ́ awúfà máa ní sanuwa kí n tó padà wá sí tíra tó tó wá gbá ọ̀rọ̀ yẹn padà ní tó mú pa padà mú wá ṣe sùtúrù tó ṣùtọ̀ ni ẹ tó ṣe kí mo lè padà kan kí ní ní inú tíra bí àǹfààní ṣe nínú ṣòro wà ọmọ jáde ṣùgbọ́n láti ṣẹ́yìn bí i àwọn tó kù محمد نلي هو يجو بان يو دكو ولي ابي ليس ابي رحم الله سبحانه وتعالى من يكرم في فضل وما في بركه في كوي شو بو اوان اني مجلس علم لو ما تي بوا داكو بايرو ايوي ما جو ما بولو ري او الله ما شاف وان يغبو يورو شاجي كو بو كيني ما بالا وا جاني تو سي وا لو تو اي اما با لو باينا الله ما شاف سالي كو اغبو يسبن كو اسلي مونادي اصلي الله وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين ها تايو شغل شغل ايوه كو تان لينا سولا ما شاف وان يا غو يورو اويا قال كو جوكو باذن الله او با سورو قال كو انا كاسي سي امو دي توري اوا تين بين تانا نيلي شافاني بي لورو واي ما جوا اوا تولا با تولي علم لو كان اوا تو سي واني اون لاين اوا سي ما جي فايدا لو اما غبا تي مولا لو اوا را دوبو ني ني كو ني لي دودو ما تولا با ني مو دي كا تو باري باذن الله وما شاف عين بس اصلي اللهم صل على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين فليتفضل شيخنا مشكورا منا وماجورا من الله سبحانه وتعالى تفضل شيخ ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا انه من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد
فالسلام عليكم ورحمة الله وبركاته. داكو فون الله با سبحانه وتعالى اترى كذا فون نبي محمد صلى الله عليه وسلم اباكنا اسيتون با ورا وا دوبه او تي اجي اوما اكيكو يما اسي و الله با سبحانه وتعالى وقدر وا سينو اوان تي او جي ايكو تي الله با سبحانه وتعالى تي او قدر وا كيا وا نينو اوان ايكو ايپين كان نينو اوان ما اكيكو يما اسي iwa se pa je ipin kan ninu awon ma akeko yin mesin laso atun wa wa ni abe a olure ni ni ilana ni Olorun wi ilana bi sallallahu alaihi wasallam kilo so bakana kini agboye awon salaf ni ibamu si awon oro mejeji ti aso saju oro Olorun atora nabi wa Muhammad sallallahu alaihi wasallam hadha yakfi shukra leyo to ni ope pupo tori pe tolorun ba like ola to ba wa fako eyan pelu pe keyan gba imo lodo awon ti won lo ipile ti a so yi lati fi ko awon eyan leko kosi kankan ninu awon iwo ti o ba sodo sinu eyikeyi ninu awon tira papa julo ti o ba ti ni nkan se pelu kitab ati sunna je pe anu nkan ti agbodo ni ka to goke imo na ni pelu ogo Olorun ta ba ti wa labe awon olumo ti won sora se ti won si n ko awon eyan leko niba mu si awon ipile meteta ta so yi ti awon iwo ba wa ninu awon tira mi ara awon kutubu qarara ti a n lo ni madrasa won ma na ba wa pe oro yi yi se bo se duniya o ninu kitab ati sunna oro yi ki se bo se ri ni o oro yi bo se ri ni bo se ri ni hadha tawfiqun min Allah ilay ifini se ko nge ni atodo Olorun oba subhanahu wa ta'ala abara wa dupe lori eleyi abakana awon ustaz wa al-fadil sheikh Abdul Hakim al-Qutubi hafizahullah hifzal awliya Olorun ba ni pe lako ba mi se daada fun Olorun ko jo gbogbo ise esin ti e se Olorun ko jo ko ba fi sinu mizanu hasanati ni hadith afa wa jabir Olorun ko ba yo mi sin won al-imam muslim won bi hadith na jadi ni anabi sallallahu alaihi wasallam so pe إن الشيطان يحضر أحدكم في كل أمر من شأنه إن الشيطان يحضر أحدكم في كل أمر من شأنه الشيطان يوعى ما بعي للا يصقع نبوبو العمر تبعت في دولة otun asi pe igbianju shaytan o na ni ko ni owo ninu gbogbo se ti e ba se aniyan yin yo fe ni pin ninu aniyan yin ise yin shaytan lo fe ni pin nbe o lo se abi Olorun oba subhanahu wa ta'ala Olorun ko jo ko mo je ki shaytan ko ni nasib ninu se wa Olorun ko jo ko gba ibi ta ran kan pa ti ba lodo Olorun Olorun ko jo ko ja ba nbe Olorun ko jo ko ma lo ran wa se o mo si da lu alaya awon ni ki abara wa so laarin seju perete nkan ti a wo pe pelu ogo Olorun oba subhanahu wa ta'ala yo si wa lanfani o ma keko imo ni emi na ti mi o si gbo ti mi ye láti ti máa tẹ̀síwájú nínú ìmọ̀ kọ́ nípa ẹ̀kọ́ islam gẹ́gẹ́ bá ṣe mọ̀ yí pé ọ̀rọ̀ alámọ̀rí ẹ̀sìn wa a máa kọ́ náà ní táàfi wọnú sáré so
emi o mi ti de afa mi le so lola o sumo lolo ta sin soro yi omo le kiun na sin mo je olorun ba ri ko la ko jo ko se gbugbu ani afa ah ibi ti olorun ba dari emi mi si pe ka tan lo sibe olorun ba subhanahu wa ta'ala o so fun wa ninu oro re mimo أعوذ بالله من الشيطان الرجيم الله وإن يونس لمن المرسلين إذ أبق إلى الفلك المشحون فساهم فكان من المدحدين فالتقمه الحوت وهو مليم فلولا أنه الله سبحانه وتعالى وإن يونس لمن المرسلين وني النبي يونس من المرسلين من هو وجيشه تا رانسه لو نا وا تي ارانسي او با وان تي او فو وان له او لو سي او لو يبودو كو اوجومي لاتي وو اوجومي ا الامام عبد الرحمن السيدي رحمه الله تعالى وني انه تفسير كريم الرحمن وني الفلك المشحون يعني الفلك المملوء بالركاب هنا ني اوكو جو اومي توكو كته فون اوان ايرو تي وان سيرن اجو لوري اومي الله ني فصاح ما فكان من الحديد ايغاتي o denu oko ju omi igbe omi o n gbe oko nigba to fe da oko dana won wa muje igba ti won muje ije semo lori ona la n pe ni alqura gẹgẹ bi afawa abdurrahman sayyidi asan nu qawaid fiqhiya won pe wa qura'atu tustamalu inda almubham من الامور اولى تزاحم طبعا ماشي قران او يمجي ني بوكاتا سين كان ايو كان ام ديجي نا ني وان سين ني بوكاتا سين كان وان ني يوا سي سوغان ان كان او كو سي بين سي ميجي اشي قران لا ري وان ابو جوي اري من حضرسيا ادي السعوديه مثلا اما ميجي تي وان سي فاست 99 لا ميجي تي با kosin gata ju pe a se to a ale ra ara kinu ma lo saudi ni lo saudi ara ro borogo ada kale le ta ba da sile en ba en ko mu kan en ke jo mu keji indi ka lu ko ba ti mu na ni na si ti ti hadhihi alquran din je quran iba ti won denu oko ju omi under normal condition ni pile kò yẹ kó kúrò lọ́dọ̀ àwọn èèyàn tí ọlọ́run bá rán sí láì sí wípé ó gba wáàyè láti sọ mọ́ ṣùgbọ́n kò gba wáàyè kò pa wọ́n tì ó bínú kúrò lọ́dọ̀ wọn. ọlọ́run ní ìgbà tí wọ́n ṣe kúrò à ìjísẹ́ mọ́ lórí wọ́n ti sómi ìfàlítákọ́mọ́ ọ̀hún wọ́n wọ̀ mọ́ yẹn. ọlọ́run ní ẹja bá gbé jẹ wàhúwà mò ní iṣẹ́ tó ṣe yìí ó kùdí ẹ̀ káàtó látara láwọ́ ni wọ́n bẹ̀rẹ̀ àtẹ́lú ọlọ́run tó ránṣẹ́ náà ló tó sọ pé tó ṣe kùdí ẹ̀ káàtó ọlọ́run ni tó ṣe kùdí ẹ̀ káàtó torí pé kò gba wáàyè kó tó kù lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ ọlọ́run ni فلولا انه كان من المسبحين للبث في بطنه الى يوم يبعثون ابتاع لو غنغان يو فلولا انه كان من المسبحين للبث في بطنه الى يوم يبعثون الله ني تي كي با سي وي النبي يونس او وا نينو اوان تي ما شي تسبيح فو الله سبحانه وتعالى للبث في بطنه ila yawmin yub'athun
inu eja yen ni ba wa dojo ibudal kiyama se mo pe ki se pe nbe na jadi ba se soro ina o se mo pe eja yen pada po kale le sugbon ki lo de te jan fi po kale le olorun ni falawla annahu kana lan nusbi al imam sayyidi rahimahullah ta'ala wani wa kana min al musabbihin qabla dhalika al yawm o ti wa ninu awon ti mo safo mo fo lohun saaju ojo na eri wi pe olorun ba o so wi pe falawla annahu kana min al musallin falawla annahu kana min as saimin falawla annahu kana min al muzakkin olorun so be o mu tasbih subhanallah eri pe awon kan won yi min nawafil al a'mal ise nafilan alekun ise lori oran eyan to ti pile ti won labo wa lorun ise eleyi ti won labo wa lorun to wa je wirid ewon kan ohun lọlọrun ba ni ki ola wa fi se naja fun anabi yunus alayhi salatu wassalam fi ush tasbih kana min al musabbihin eri wi pe ise yi ki se wi pe won labo yan lorun pe ah to ba se iyato je ni se mo pe irun ni se mi o ba kimu iya ni te ayi be ko lo ni ma sala ko fi sapa qalu lam nakum min al-musallin kini ngbe yin wo ina sakor bayi isi ti o ma fọlọ ba na ni bi pe ah si na won tin kirun e ri pe irun awe zakaji ka mo lo lokan gbogbo e patapata eleyi ni se la oran yen but e wo nkan ti o kere kin so ba yin mi be so pe nkan kekere n to kere loju ti wa o si tobi lodo Olorun Oba subhanahu wa ta'ala aya yi falawla annahu kana min al-musabbihi alabitha fi batnihi ila yawmi ba'thu awa afo ni mo tawhid woni aya yi woni ishara ni o je wi pe Olorun Oba subhanahu wa ta'ala ya'lamu ma kana wa ma yaqul wama lam yakun law kana kaifa yakun Allahu ba subhanahu wa ta'ala ya'lamu ma kan o mo nkan to sele lana wama yakun inti sele lowo Allahu mo e tun para sele lola Allahu mo wama lam yakun law kana kaifa yakun inti o sele to ba sele Allahu mo bi osori se mo pe Allahu ba so mu suratul an'am Allahu ni walau taro idhi wukifu ala nari فقالوا يا ليتنا نرد ولا نكذب بآياتنا ونكون من المؤمنين الله ني بل بدا لهم ما كانوا يخفون من قبل ولو ردوا لعادوا لما نهوا عنه وانهم لكاذبون الله ني اوان كفيري تان با ري يا تان ري نا تو كلير تو بين القيامه الله ني او سو بي اه مو سيو omo se o ah bo lo wa ja si bayi olorun ko jo o ti e da won pada si ile aye awon o se islam awon o gba fo olorun to olorun awon mo se olorun ni bal badala umma kari khuna min qabl olorun o ti clear si won gbogbo awon nkan ti won se ni koro to ro pe nikan kan o ri olorun ba ti fi won pe gbogbo awon n te se ti o da e pa nabi ni ro opo olorun ni ro ẹni kò sẹ́yìn tó dọ̀rùn bọ̀ rí gbogbo ẹ ti clear sí nílẹ̀ iná rè ọlọ́run ni ọlọ́run dúró tá a bá dá wọn padà sáyé làádó lè mọ́ nìwó ánìwò ní tí wọ́n ṣe tọ́rọ̀ wọn fi já sí náà yẹn kínní yẹn náà ni wọ́n tó padà lọ ṣe ìgé wà ìnáwó làkàdébò ó mì pé ọlọ́run mọ ìdákejì àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ àyà yìí nà inú ẹ̀rí ni kí n tún kọ̀ rọ́bà wá díẹ̀ sí ọmọ ọdún márùn-ún obìnrin ó jáde láyé ìtumọ̀ àyà yìí ni wípé ọmọ ọdún márùn-ún yẹn tí ò bá kú ní ọdún márùn-ún yẹn tó bá ń bẹ láyé ọlọ́run bá mọjọ́ tí ìbá ṣègbéyàwó tó bá jóbìnrin ọlọ́run bá mọjọ́ tí ìbá lọ́kọ tí ìbá ní ìyàwó tó bá jọkùnrin ọlọ́run bá mọjọ́ tí ìbá ní ọkọ tó bá jẹ obìnrin ìtumọ̀ rẹ̀ nìyẹn falawla annahu kana min al-musabbihin tuti o ba si ninu en ti ma se tasbih saaju to ti pon mi le do ngbe inu eja yen ni iba wa dodo gbe al-qiyamah eja yen ni po ibe ni wa
عفوا قيس بن زيد الإمام الطبراني وقع على تدوى كان النبي صلى الله عليه وسلم سوف جاء جبريل جبريل أبا النبي صلى الله عليه وسلم هو أصفى النبي ارجع أفسا أفسا طلاقه باع بعدا إسناد الحديث إلى لافيا الإمام نصر الألباني وحسن علي الإمام الطبراني بعوا أني جبريل أبا oni ka won gba half so pada ka won mo ko kilo fi pare oni le annaha so wa ma o wa ma e won kan le annaha so wa ma o wa ma fa inna hadha zawjatuka fil janna se won so wi pe irun oran eyan abi awe oran eyan se awe oran eyan te yan ma gba le kan lodun so ni wo bi fun yan ni sifa so wa ma daimu mo ti wa fun ise to ba ti wa lori osun won si yago ni mubalaga ayi be ko ni daimu mo ti wa fun o tumo si wi pe bo se n gba agbagbo re bo se n gba oran eyan na lo n gba agbagbo re anabi sallallahu alaihi wasallam ti won jo ko won gan awon gan ni mo ni ti ba si nkan yen gan gege be orafa wa abdullah ibn daud al khuraybi kala ko ba ni sima kana awon salaf oni kana salaf yastahibuna an yakuna li rajulin khabi'atun min al amal khabi'atun min al amal as salih لا تعلم به زوجته هنا عن سلف كانوا يستحبون ان يكون الرجل خبيئه من العمل وما فاق تبي ايان ني شي كان تي جسه قرو يسه قرو تو سي بي يو وا لا ري وا تي الله سبحانه وتعالى لا تعلم به زوجته يا ور غان لي ماما بي اوما دوني ما يسه eleyi bi so an kirun ma odun an gba we an lo haji lododun an hada mashhur eleyi ti o ti gbajumo ni sugbon ni isin an soro ise tin be laarin wa ati olorun oba subhanahu wa taala to ye pe tin le ba ro to ba di iyan gan le se tawassul we ah mo gbo lenu afa mi hafizahullah sheikh dr lukman idris sekoni hafizahullah حفظ العليا won ni baba kan so fun awon wi pe odun yen lo pe 40 years ti awon ti pata hajjud je ri laye e won kan 40 years baba yen so fun awon lojo na pe odun yi lo pe 40 years ta won ti pata hajjud je awa shabab to kin ni awon fi eri shab shab inshallah yad'i talib al-ilm ti o so pe talib al-ilm ni lohun to ba tun on to ba ni si jade ko ni sasi ta lo fi ti ejo ati yan tajudwa ogun kayna fila leyin salawat oran ka gba we monday thursday wahala 13, 14, 15 musiba elomi o ni gba re kankan mi ramadan ila ramadan ti ramadan le ba ti pari o tun to gba re mi ojojo ramadan tin bo oni gba kankan no se a de ti mo wi pe awon ise to ba je awon na wa fi la aman bi olorun ba ni ko la o fi se amendment fun awon aye tin be na faro idwa so a fe ko se wi pe ka don ni mo leyin gba ti oran yen ti joko si wa rara ka don ni mo awon ise asile to je na wa fi anabi sallallahu alaihi wasallam oro yi ni jubril so fun anabi sallallahu alaihi wasallam ta na mi fi da ya wa so pada si mi pe ah ni ko mo tori ko ni nkan kan lodo olorun oba subhanahu wa taala anabi sallallahu alaihi wasallam hadith abu huraira ni radiyallahu anhu bon khari bawa bon muslim na bawa
ina nabi sallallahu alaihi wasallam igbati won se al-isra wal mi'raj la ton de wa pe bilal nabi sallallahu alaihi wasallam ya bilal ma arja amali ma arja amali amilta fi al-islam hatta sabitu dufana alayka fi janna ire abu rira ise wo lo lo duni mo to fu aje wi pe mo wa guro ese bata re na aljanna ituma ni pe abu rira ituma ni pe bilal omo aljanna ni ani sallallahu alaihi wasallam bilal afa bilal ni pe mindi amal illa anni law tawaddatu wudu'an o fe sise kan ti mo ro pe dandan yin pe a ri pe tin ba sa ti salwala sallaitu bihi ma kutiba li an usalliya tin ba salwala ma mi so pe mo sa lu alwala yen mo fi kiun iye t'olorun ba ni ko la ba ti kara la tin fi ki ah anabi to ba pe yun na ni ah yun na ise ni o se mo ke le ni ise bayi na fila ni ki se ise ona ko da won so won ke gbo pe salafu to ku igba to wa ku eni kan wa la la ri an ka bo ni kini ni lo ba lodo lo gba lo ke mi simlo ma ni janna o bima pelu kini ah mo nkin wa ka ti marun lo dojumo ni o ki mo ngba ramadan ni o ki mo laaji lododun ni ki saba wopo awon ise ta mo wo pe yani ise ta mo wo pe yi so na yan jare awon ise ta kan mo se gbon o si o laari al-imam as-sahlan rahimahullah ta'ala ori afa re abraham bin qasim lojo ata jama ke ko yin mo esin ife ka ke ko nu asari suhnun ori afara ban bu ko si ori won lojo won oni ba to wa ri won yani fi ahsanil hal ni condition to da to re wa awon so fun afa won suhnun afa ban bu ko si mi do ka madha adrakta inda rabbik je ki lo ba pade lodo lu oba re ni ghafara li rabbi wa rahimani wa adkhalani jannah ọmọ bá kẹnu yọnu sí ní sífìmí sàlìjẹ́nà wà ní bímà kí làwọn nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi wòye pé ọlọ́run ọba subhanahu wa ta'ala ó lò ní sábàbí fún mi pẹ̀lú àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ṣe kí lọ́lọ́run ọba gangan kí ló fi ká àwọn effort yìí fún àsùnúnù sọ fún nínú athari rẹ wípé afa awon abraham bin qasim oni bi mulazamati litilawati alquran bi mulazamati litilawati alquran pelu wipe mo dun ni mo imo se tilawa alquran gan ololorun aba subhanahu wa ta'ala lo fi crown effort ni e ri pe kaka alquran ibadan ṣùgbọ́n kì í ṣe wípé ó jẹ́ dandan láwo oko pé ọ̀ràn èèyàn wọn làbọ̀ wà lọ́rùn rárá nínú wá fi lílà àmàlì àfáà sùnúnù wọn wá ń béèrè lọ́wọ́ àfáà wọn àbúrò ìbúrò kọ́ sí òkè wọ́n kẹ́ ìfà tí kúmù lè mọ̀ sáàì alẹ́ tí ikú tó ń túnà kì í ṣó na ha máa zùmọ̀ láìkú fi dúnìá ìbọ̀tí gbogbo àwọn ọmọ sáàì yíyú tẹmọ fa láàrin àwọn akron láàrin àwọn ẹgbẹ yín gbà tẹwà ní ayé ẹyìn kíní kan ó ṣe rọdù fún kíní kan ó ṣe gbá kíní kan ó sàwọ wọn fa mọsálẹ ilé wọn fa ilé wọn fa ilé wọn mọ sáyé nìyẹn ń kọ sọlọ òwò ni àbá àbá mú kọsàn ọkẹ ó ní rọwí tó gba átharù yẹn wá ó ní wakana yushiru biyẹdi ha yulashia yulashiha ka annaha atat wa dhahabat oni
afasunke o se ishara owo pe ah so mo sai ni yen aye lo mo gbogbo mo sai ni aye lo mo bọlọ ọba ni ke ola ken ti mi sai dena bi mo laza mo ti itilawati alquran kana afawa mo gbo lenu won pe won ni kana awon salafu re o lala ni enikan bi pe inu to jọ ntan so yi won le wa so pe ki lọlọrun fi sanu re gan ifo sal gan won ni tira hadith kan to se takhrij lo ba sanu o pe ahzai o si wa jọra won awon ise kekeke yi mo fe ka ni ikbal sawon ise awon ise strong you wallahi was strong Rabi'a ibn Yazid kana on salafu ala kala on ko ba mi so woni ma adhana mu'adhdhin salat adh-dhuhr fil masjid illa wa ana fil masjid qablahu illa an akuna maridan aw musafira afa Rabi'a ibn Yazid oni muadhin o perun ri irun zuhur ko perun zuhur ri muadhin o pe irun zuhur ri illa wa kuntu fil masjid afi ko ba mi ni masalasi illa an akuna maridan aw musafira aya fi ti mo ba travel o tara mi ba ya nikan ni muadhin o fi wa si masjid ti o wa perun ti o wa ni ba mi ni masjid se mo pe yin ni sin bayi o ti ko awon ifa kan alakoko tahiyatul masjid yet clear sunna qabliya rati oti gbeju e fadilatu kiyanati fi sufufil ula safil awwal oti jobere al abdu yakunu fi salam adama fi intizari sala eru o ma kole fun pe nkirun lo nde gba to ba je pe o wa ni masala tin reti pe asko mo ti fe to yo jobere tọ́nbá tó kírun tán yóò tó ṣe àwọn ọ̀nà wá fún un ṣùgbọ́n tọ́lébùlé nínú títí wá àwa ń gẹ̀rùn àǹgẹ̀rùn ẹlòmíì ìmọ̀ọ́mù ti wà ń rúkú inú sú adab lẹ́lọ́lá ló wà ó ẹ mọ́ dìde o ẹ mọ́ gborí dìde o ó ń sọ fún ìmọ̀ọ́mù pé kó mọ́ gborí dìde òun wà ní àlùwàlá torí pé kí ni ó fẹ́ sojú kòkòrò ìdárapọ̀ rọ́kà kó lè bá rọ́kà pé kó lè bá mọ̀ọ́mù nínú kó kó wáyé pé rọ́kà yín padà bọ́mọ lọ́wọ́ ẹ mọ́ dìde o mo ti ń bọ̀ mo ti fẹ́ fọ ẹsẹ̀ o ìṣàdà àwọn ìbítà bára wa lónìí yẹn àwọn sálàfù wa wọ́n rí báwọn àwọn rí bẹ́ẹ̀ àfáà sẹ́yìn ló sẹ́yìn ẹ̀bù kọ́lọ́nkọ́ bá yẹn lọ sí ìjọ tó fẹ́ kú wọ́n hà wá láwọn lọ sí kíblà pé kán dojúkọ kíblà so that ẹ̀mí ò lè jáde lára wọn ní ẹni tó kọjú sí kíblà ó sọ fáwọn tó wà lẹ́gbẹ̀rẹ̀ pé ó turu kúrò tó gbajúmọ̀ abúmọ́nìkà sọ fí tó náà sálàpọ̀ àlè orúkọ rẹ̀ gangan bishru bin hasan albasri olórúkọ rẹ̀ àwọn àtàrù pọ̀ tó ń ṣe ìṣàrà wípé àwọn sálàfù wa wọn yìí fọwọ́ yẹpẹrẹ múnà wá fi làmà àfàwà wakil bin jarrah ó ń bá amash suleiman bin mihran kánà lè amash kọríba ní sabi'i na sana ó ní àfàwà amash ó ní pọ́nmọ̀ tí ń súnmọ́ sẹ́kù ti yà sí báyìí láǹtẹ̀ fútuhù تكبيرة الإحرام منذ 70 سنة أفا ما يسلو المسلمي تيتي مي سيري إني أسلم أنتي يولي جاري ولا أنت أبي كبا تكبر سنة تي ما قام أري بي الموازنة بيننا وبينه يعني بون شخص أولا كمي تيو كوا ولا مداسي nítorí náà màá rọ̀ wá ká ṣe ìgbà lórí àwọn nǹkan tá à ń sọ alhamdulillah kò sẹ́ni tó ń fọ̀ sínú akẹ́kọ̀ọ́ kírun mọ́ alhamdulillah
ko se tan mu ni mo pe ko gba we mo alhamdulillah atawon se se mi to je faroid al amal ka fowo kekere mu awon se yen ni wait lodo olohun se ran ti hadith to gba yin so bukhari hadith to gba yin so bukhari ta le nam ni ti en to ba ti o je 15,000 o ti wodo wo nkan te mani oni ko ma google toy so na min al awqat ka ma fi pasco wa fana afa abu ra lo ba na le sala san so pe kelimatan habibatan ila rahman thaqilatan fil mizan subhanallah wa bihamdihi subhanallah هذا آخر حديث في صحيح البخاري. بيبقى تبقى 15,000 يعني. تي باسي. تبا. أتي مانا. تبا باي دوري أو. بو لاجة. بو لاجة. بارك الله فيك. Point of reference. تبي تقول أشاهد. أوني بي. بو بو شي كي كي كي. Tani ikbal pẹlu ẹ elomi lojumọ ko ni ma ka quran hizbu kan ti a ba ka hizbu kan lojumọ ma ka juzu kan lojumọ osu melo ni ma pari quran yẹn na osu kan ọgbọn ọjọ gbogbo ọgbọn ọjọ gbogbo quran juzu 39 wọn ka juzu kan lojumọ kò sẹni kankan tó fọ sí ẹ o. Ó kàn wá mo fẹ́ fi kíní mo fẹ́ mo ní bàdáa káàsọ tí wà láàrin mi àtọ́lọ́wọ́ ọba subhanahu wa ta'ala wà láyé hadi subi ahadan ìdá ìdá ìpínlẹ̀ tó adìrin facebook yóò gbé alhamdulillah mo lónìí mo ti parí khatma kaba inshallah tó bá tún di ọ̀la abada subhi ọmọ tó ń gbéṣẹ́ lọ tó ń bẹ̀rẹ̀ mí nìyẹn lónìí ló pé 25 years tó yẹ pé lójoojúmọ́ àmì ìgbọ̀nà ọmọ kàyí pọ́ṣọ báyìí nínú quran ẹ̀gá àwárakọ̀lá fi mọ́ṣálá ìṣàlẹ̀ ìṣàlẹ̀ hada amalu bẹ́ẹ̀nà rọ́bì yàmi ustò yàmi oktom látẹ̀jà níṣẹ́ tọ́nù fi àmàlì kan síbà ìṣàlẹ̀ àwọn iṣẹ́ yà níṣẹ́ kọ̀rọ̀ ní ẹgbẹ́ bí ọ̀rọ̀ abdullahi bin dawud ni yastahibu kana salafu yastahibuna an yakuna lirajulin khabi'atun min 'amalin salih la ta'lamu bihi zawjatu ise to mo se je pe yawo re gun ni ma won ibi temi rahmanullah qani rahimahullah won da fe se tilawa tun quran won yo lo si inu opori oke yo to wa so kale se apata ku wa je ko se to ba ti ka juice to ba to ka tan ko para asu bu para ise olori po mo so ni jeta nigba ti mo ba won kan ni soro pe ọ̀nà mẹ́jọ ló wà jẹ́nà ọ̀nà mẹ́jọ in tó sì fa ni wípé kíkálukú ó lè ríṣẹ́ ibi tí ó bá kángun sí gbà wọ àjẹ́nà ẹlòmíì kò ní agbára láti gbà wẹ o kò lágbára láti gbà wẹ ọlọ́run fún ní agbára láti gbà wẹ ṣùgbọ́n tẹ́bí bá ti fẹ́ wó ẹ sá pé sílẹ̀tù làrá mọ́ṣáláà lahu fiha qadamu sidiqin ninu kan da okun ebi po okun ebi to fe ja e ma so fun ni te ba so fun bayi gbogbo bi okun ibi yen o se so pada gbogbo e patapata ni olohun ni ko yanju awon kan niyan elomi olohun fun ni iyonda ayun sugbon ninu ka na owo la haula wala quwwata illa billah kashi sadaqo allahu akbar kashi sadaqo kana wo soju ona olohun oba jawazal qantara kana wo soju ona olohun kashi sadaqo olohun oba subhanahu wa ta'ala olohun oba fi o fi se ko nge pupo elomi so wam ni kò síran àwẹ̀ tí è gbà nínú àwẹ̀ súnà kò síran gbàgbà monitors yìí ó gbà 13 14 15 yóò gbà kódà
o tun fe attempt Siam Daud igba lojo kan koni gba lojo keji igba lojo keta koni gba lojo kan gbugba awon nkan yi o re ofe ni fun wa lati fi le ri alijan na lati fi le ri ise re se ati lati le ri alijan na wo elomi ko si nkan nkan na awon ya wa kọlọn ba ni kọla ko jọ ko ba mi se dada fun zemil ni imi atomo ya wa ti aye ti mo fe soro re afa wa na bi odun bi merin lemi ati won fi gbe ninu ninu gurfa ngba ta wa ni jamia mo sakiyesi nkan kan lara won koda ti a fi pari jamia mi pe won joko ko so pe ah mo sakiyesi pe ni khobi akan but emi mo study yan mo study omo yawa na de bi pe ah allah akbar kin ni khobi ati mo sakiyesi lara afa wa yi min amali salih لا يجد الاذى في المسجد الا والتقطه كونيري انكان المساسي كودا بو جاي نيكان يارغبن ابو معاذ حفظه الله يوسي لو سيبه يوسي موسى غبورو بان لا يكو كان امي سي نو اون سي مو في مو رون مو بالا ري بي اه كيني يان تي دي اجره kò ní rí kankan ìdọ̀tí kankan ní mọ́sáṣí báyìí aláìní omi kò ní sí kankan dábí pépà síndọ́ọ̀mù kékeré kan tàbí yóò mú ni bí ṣe ẹ̀yẹ ṣe wáyé ìdọ́fàtà máa alfàrọ̀ yìí ọlọ́run lè wọ́n mọ́ yìí la ṣe mọ̀ tí náà ẹ mọ̀ pé ó jọ gbogbo àwọn àfáàrù ta kó wáyé náà ọjọ́ àbí òjọ́ ni èyí tó bá sì jọra làwọn fi ṣe kí ni o làwọn fi wéra wọn ọjọ́ إماطة الأذى عن الطريق صدقة وفي المسجد من باب أولى يتم بلو دوانا جنة تعبا مو صدقة كما وعطو سويكي المسجد أما راما يانجا من جاكي وما وطو وطو سافو باي ني يقو مسالسي باي وصي باي لجو وانتيكو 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 سيقو مسالسي ele mo wa ko lawon ah masajid tin ba nbe ninu haram madrasa jerambi na aha ah masajid tin ba nbe ninu haram madrasa ile yi mo wo po won le gba ile jo si angu kan ni waju sa fun be won kan gbogbo ke ja sare kin ja sare kin tun ta ba ti kin tun ke won pa ke won lo ko la la inna allah tayyib la yaqbalu illa tayyiba لا الا يكون سنن او حقوق مسجد كو سنن او ان تو تو سي مساسي بكا تو با تي غاله كو كو ني ان الله يحب العبد اذا عمل عملا ان يتقنه الله فك جو بي تي با تي غاله كو كو ني كو كو ني يي بي كو كو جو سي ايبو مسجد بوغو اون كان وي ا ري بي اون ايشه تو جي ايشه اسي لني jẹ pé èèyàn lè fi bẹ lọ nǹkan tí lè bá rọ èèyàn lè fi bẹ lọ pé wọ́n lọ́wọ́ wò ó wípé ìjọ tí mo ti dáyé mi ìṣesì náà rí mi ì sì sí obìnrin kankan lásán wò rí àfìyàwó tí mo fẹ́ sílẹ̀ alhamdulillah mi náà wọ́n ní sọ́ọ̀lì èèyàn lè fi tàwá sùn ọ̀sọ́dọ̀ náà lọ sọ́ọ̀lì wọn tàbí ìkan náà wọn sálà ó ní mọ́ kàdábtù kẹgbà ilà má rọ fi hayati ó ní mi ìparọ́ rí ní ayé mi ẹni tó sọ̀rọ̀ yìí stúdẹ̀ǹtì àfàwọ̀ abdullahi ibn daud alukoro ilé tí mo sọ̀rọ̀ ó lóun parọ́ láyé wọn ilà mọ́rọ̀ wà hìlà ẹ̀ẹ̀kan lóun parọ́ rí kí ni wọ́n tó ń sì pa kọ́ọ́là lè àbí àkọ́rátà lè ṣèkh bàbá mi sọ fún pé ṣé o ti ka pé bàbá rẹ fọkúntù láhùn náà wọ́n máa kọ́ra àtúnlá òṣè rẹ̀ mo sọ bàbá mi pé mo ti ka pé fún mi ì sì ka pé bàbá bàbá mi ni ẹ̀ẹ̀kan tí mo lè rántí wípé mo parọ́ rí láyé mi ṣe mọ̀ pé kéèyàn wàhálà yàní ìtìbá amíìk gbèsègbè tiẹ̀ láàrin wákàtí márùn-ún àbá òjò rọ
ojo ron lo lo ni la ni wakati marun opo han ojo iro o ro lo ni usas ni wakati marun gan se kini o won lo po fi la ni wakati kan gan ku mo e wo en ti ba tawon sala fun ni te kawon gan pe awa le mo ka kun no ba so pe falaula annahu kana min al musabbihin muda para si dai ala bi fa fi batnihi ila yawm al qiyamah ti ba si ko la se le se ibi ti ba mo gbe niyan o lojo bi al qiyamah bela wa subhanahu wa ta'ala iti awi ko jo ko ti sinu mizan asana te amen olon ko jo bi asi ma so tataka na ni ati so yi olon ko jo ko ba ko je ki ko gbe won ادونا الله سبحانه وتعالى بلا الله سبحانه وتعالى كما جاء في الشيطان كل نصيب من شيوا بو شيوا كو جو كو جو توري تي انيكان امين كو جو كو داكو تا با دودو ري كو مو سو بو وان وانسي امين ابي تا تي نيرو جاو با تي با سي ينا ني كاتي با ابي تا سي نيرو جاو كو يو في واسي نا ني كو جو كو داكو كو في واسي بي امين يا رحمة الرحيم صلى الله وسلم على سيدنا محمد وعلى اله وصحبه السلام عليكم ورحمة الله وبركاته. عليكم السلام ورحمة الله وبركاته. جزاكم الله خيرا. اللهم بارك سيدي سعودي. اللهم بارك كل ميزان الحسنات. اللهم كيس لا بشي تكفير السيئات. كبار بشي رفع الدرجات فهين في الدنيا والآخرة. أبوانا أواسا فاني الله سبحانه. أبوانا تاغوري aba gbon ta gbo yi yi ta gbo yi mo ta gbo yi po ni aba ti gbo ko lo ko pa fa re o e na o yi ta gbo yi po afa ni lu awon to ko ba won mo yeso fun yin lati bere la ta ta ha wa bi hali in majalis imi gan bi gbo ku yi mi na to je on fa mo ka ko fa wa ah olorun awon ti won ti lo yi to o ona sa sa nu awa na e sa mi je mo amen tori ba ti fe ba won yen o te yi mi mo bayi ba ti gba gba won bayi ta si mo ro gboro tan so pa sai do se ya jo mo ko ni oro na be bu se ba mi na o tu gbo le ni le tu pa ni na iyan lo ki mo le imam mo wa ri pa ko en kan kan ri a fi pa ko imam ni kan ah a o ko ko lo wa me o so ko ba yo ko mo se pe safu wa ni mo wa gbo gba ni o tun wa wa nbe pe definitely irun jama ni mo ki gbo gba ni o mo ye o jama to ti bo mi lowo ti bo mo wona no ko ke lo mi ko ni ka fa lo jina lenu je ta sun ni jama je ta sun ni gugu e ko lu ba iwa ni gugu ran ti je ta sun ni gugu e to ba ba gugu je ta si oni gugu e ko lo je pe pa ko imamu ni won ri ibo asuba ni kan bi a ji si wo lo mi soro asuba ni kan ni jama yoku e mo mo lo yi lo ẹnu mi tun wa nbe ni ki o ni gbe o asiko orun ewa ri wa tun wa wa nbe orun tun ma rujo tun wa si nkan a si nkiro jama lo ona ko sa lo wa wa gbe se na wa o kan kan fi mo ma ti ma so ke de mo pe wo to ba kan ko mo ti nbe ayi wa so pe awon masjid to ba fall sunday de ki o ni kini o ma si mo a ri ah ibe mo ba wa na jaya yi ke mo gba le party o so le tu gba kini o ti wa e tun wa ma pe portion ilu ilu ma gba ba ti won pin lenu eni ko gba lati bi de pillar yi eni kan lo eni keji pillar bi si be o eni kan lo eni kan ta pillar be o si be o tele ba gba ti etan o le dire je ko gba be o si si ni lowo ile wa wa be e wa gba kini ile kan lo won na wo wo si jọn sala ipo pe fe yin me ni won ni kan gba gbo e won lo ma jan na to wa awon ba to si ni le ni le pe o ko fo si wa asi wa la be le won wo ra re po mo ni ki o ni o turugbe te bayi ti ba lagọ lọdọ ọlọrun ọba ọjọ mọle ki wo ọjọ mọ ki won ti nko lada lele won si ti nko nto ba si si nsin na lo gba o ọlọrun ko fun wa si aljanna si ọrọ kan wa wa nda ti won na reto re ko wa won ti ọrọ shekhu islam ibn timiyyah al-harrani alayhi rahmatullah e ko ọrọ al-quran e ma ja fa al-quran si ri jama hibdun tilawatan وتدبرا وتفسيرا القدوة شو يبغوا ما تعرف ما تعرف يعني ما من شر كفاية من أصل الأصول لكن لجميع العلوم
هو القرآن الكريم. gbogbo tan pe ni imanu aye imanu qur'ani wa la ishtaghil bihi ibn taymiyyah rahimahullah ipe ogun jaye ogun ibn taymiyyah eyan si jagun ibn taymiyyah jagun ma jagun fiqh jagun aqidah jagun hadith mo ngba ti o de gbeyin aye ibn taymiyyah rahimahullah ibn taymiyyah ma mo pada so pe ah to ba mo mo ni lati bere pe si aye gbogbo tó ń bá gbájúmọ́ jùlọ lápò gbogbo mọ tó ń bá mọ ẹja àti ó fẹ́ jà oníwà tó fẹ́ jà oníwà kò bá mọ̀ mọ̀ kọjá alùpùpù ibi tèmi ẹ̀ máa ṣe tí ó mọ̀ alùpùpù rárí bá ànùsùsù qur'an wọn sódù náà bẹ́yìn àìlẹ́ yìí nínú táwọn afáàfi mọ orin sheikh islam tèmi àti sọrọ atọlẹsítẹhbá ní ayatul qur'an kó fẹ́ sọ̀rọ̀ ó mọ kásá yìí lọ fáyà kan wá ká máa fi jẹ́ ní ọ̀rọ̀ kan kùránì ń bẹ lára rẹ̀ ó mọ̀ mọ́ ti jẹ́ kùránì yóò dáadáa àmójúwò pé ibà fi ń bísìtì àkídà àkídà kẹwàá àkídà àkídà hadith hadith fíkíù fíkíù ó yẹ pé ní alù kùránì lọ́tún gbogbo bí sáyé ọ̀ látàtà ha wà wà látàtà káàsì wà látàtà bá lẹ̀ ìṣẹ́gun ní kùránì tọ́ bá ní táàmù tọ́ pé gbogbo dandandan àwọn àkókò kan gbọdọ̀ wọ́n fi ṣe tìlọ́ Allah salakum wa awon staff wa awon sheikh wa ti wa wa ba wa soro na Allah o ije so yi Allah o ba ka ko mizan asanati na amin awon an ta ma ege bi nkan ta ina sin sin na an ta ma pin le yi ko wa ninu to Allah o ba fi shirafu darajati to le yan fa wa na te so na iwu le inu so to Allah o gba mi se Allah awon fa wa no ma na mi be yele ni le ki o mudabi sunni wa inda sunna na ko re te gbo gbo gba do class mo ba wa nínú kíláàsì ní gbogbo báwo tọ́lọ̀ tóbi sí gbogbo máa ṣe wà nínú kíláàsì lákúrẹ́ o ọlọ́run tóbi lọ́ba fa àkótó ọlọ́run ọba o àìmọye àwọn mọ́tà ti kọ̀rọ̀jà mọ́ráhì ó lè ti pín tọ́lọ̀run ọ̀nà owó máwọn náà lára pé á ẹ̀lẹ́ yìí sì ń jíṣẹ́ ẹ̀mí káàkiri ó lè jẹ́ kẹ́lú mọ̀tà bẹ́ẹ̀ yìí sọ láàárọ̀ yìí náà ọ̀la táwọn sẹ́yìn ti lágbára ìyẹn ṣe gbọ́dọ̀ fojú kéré kankan náà ọlọ́run kò bá kákún mizan hasana ti yẹ kò bá fi ṣe rọ́pò ọ̀tọ̀rọ̀já ti ó sì bá fi ṣàfùdíjà wọ ẹsẹ̀ tẹ̀yìn náà gbogbo ibi tó ní kálukú wa náà tó wá kù sí gbogbo tó sọ yìí kò ní kálukú tún ibẹ̀ ṣe ọlọ́run ṣáàgbà fún wa sọ ní ìlànà pé alùmí sọ àá alùmí sọ àá èmi náà mọ̀ pé yóò ti rẹ̀ yín ẹ yà fọ́dọ̀ ní english ẹ mọ̀ ní ìjà kù wa. Tí yàn ṣe ń kọ̀rọ̀ tí yàn bá fi tọrọ ọ̀pọ̀lọ́dọ̀ ọ̀nà. Ok yàn ti fi tọrọ rí kí yàn tó fi tọrọ lẹ́ẹ̀kejì. Ok wàá ṣe ti gbọ́. Bismillah ar-Rahman ar-Rahim sallallahu alayhi wa sallam ala rasulillah. Afa bèrè pé àwọn iṣẹ́ tó jẹ́ iṣẹ́ dáadáa tó jẹ́ sẹ́ kọ̀rọ̀ láàrin wa tọ́lọ́run wa subhanahu wa ta'ala tí o fi gba nǹkan lọ́dọ̀ ọlọ́run rí tí yàn tó fi lè gba nǹkan again. Ara àǹfààní tí ń bẹ nínú kí àwọn iṣẹ́ ẹ̀kọ́ àwọn tàná wé ara nìyẹn kó má jẹ́ ìran kan àti mọ́ jẹ́ ìran kan nínú iṣẹ́ ní ìsìn báyìí gbogbo aná láwọn òpíà kọ́lọ́n kó jọ kó fa ṣe kò ń gẹ́ tábá dàgbà ara kan pétọ̀ kọ́lọ́n kó kọ́lé fún wa ó sì ra mọ́tò fún wa àbí kò sẹ́ni tó bẹ náà kọ́lọ́n sọ ló lọ́kọ̀ kan àbí pé kọ́lọ́n bá ṣe bí káà kan tó ṣe gàdàgbà ó tó gbà àbátì ẹ̀tọ́ ló sọ́tà tábà fún ibi toyota inox táwọn gbàgbé ra kan lọ́jà àwọn ìwé dúnra ta ẹ̀rọ pé irú yíò ló tún ní ẹ̀ pé afẹ́ lọ rẹran ilé yá àwọn ìgbà ká gbé toyota lọ torí pé ẹ̀yìn ẹ̀ ṣe àwí ẹ̀kọ́ a tó fẹ́ òkú ilé yìí kò mọ̀ tó bẹ́ẹ̀ bá sáàmù wọn pé ọmọ tí ń já kú kọ́ ilé mi. Nínú àwọn ìṣẹ̀mí ayé àmọ́ nífẹ̀ẹ́ tani wáàt tó bá rí orí tó bá rí múlé rẹ tó bá rí mọ́tò tó kó síbẹ̀ ó fẹ̀ tó mẹ́ta kódà ó tó ní alùpùpù ìyẹn machine ó tó ní torí pé ní tí kálukú ń ṣe iṣẹ́ kó wá sọ̀tọ̀ tó síra wọn tó bá bẹ́ẹ̀ náà ni ká jọ kó torí tọ́lọ́hún ká jẹ́ kí iṣẹ́ rẹ wa kó wà mùtánà wíà àwọn ènìyàn wá fílò wa kó wà mùtánà wíà hadith máa lọ sọlọ́ọ̀nù tó lè sí bisimilali hasan anabi sallallahu alaihi wasallam sọ pé inna allaha yuhibbu al-hal al-murtahi inna allaha yuhibbu al-hal al-murtahi ó ní ọlọ́run ọba subhanahu wa ta'ala ó nífẹ̀ẹ́ ẹrú kan tó ṣe wípé ẹrú yìí tó bá mú qur'an láti ilẹ̀
o ka do kan ah lati fatiha o ka dinas tilawatan wa tadabburan to pari e to ba ti ka tan ko ni lo mi sile ojo to ka tan ojo keji yo tun bere lati fatiha yo tun gbede to ba tun ti ka tan ose kan lo na ni o osu kan lo na ni o osu meji ni o sugbon to fi jade laye ari infisal baina huwa baina alquran ko sasi ko kan kan to fi quran re de to lo bo lohun ba subhanahu wa ta'ala anabi sallallahu alaihi wasallam ah olohun mo ni fe ni e po o so te ba do ni ma yin ninu se iye o tumo si pe o ka olohun wo wi pe ko se ni kan kan to ke gbajare idamu wa ba mi ri laye abi ko ku lodo mi len to rerun ise re ni o alai eyan le mo lowo lowo o sugbon ko lohun ba ko awon eyan ti won ni fe ati wa ni dan na ni babu sodako won gba be won ni salijan na awon kan wa ba nu awon ero olohun won ni fe ati wa ni dan na lati enu babu sodako se mo kero yan awon to je so imu ni e ayi be ko ni awon eni won ni fe daada kan mo si sara kan mo si tori anu olohun wa ni ka fa ma awon eyan won yi ah esile ni bukata ilu le pe ah wallahi 40,000 o wa ke mo mini o si nkan kan afa si mo fun assalamu alaikum e ko le wala mo sara fa le wa e ro olohun kan be ni bi o ni haja si ni bayi o yo olohun wa fa ko ni wa alhamdulillah e ba se la kan no ba sha se la kan no ba ko le lawo se mo pe ni ekun lo ba wa abi ekun lo ba kilo ba ko be se afa yen lo fun lowo ni afa yen ko usaz yen ko lo fun lowo bo usaz yen ba won ti won ni change soro ese dada fe ni sugbon ni yen o ti won ba yo afa n ko laarin yen ni atarun yen won le pade ataki ansa won le pade o won le pade inna inshallah ko da ti won ba pade gan o so ko yen pe buka e ti gbagbe e tori pe n ti wasayif ki nkan je wasit laarin kan se won ki tin je isnadu na niyan ayi be ko ni isnadu na niyan o enu ba gbele enu ba enu ba gbele enu ba enu ba gbele enu ba ti o ba si ti ti solu sanad mo ko ti niyan so eni e to je yani wasit laarin eni to ti gba jade wa ate to ren to ti gba jade lowo intern ye se o se dada so o le je wi pe iyen Ọlọrun bo lo to kan ro mo la pe ah eni ko lowo to sugbon tawon ba ki gbada ri ba pe eta ibo yo ba won bi akata won so ashamed on wi pe ko mo je wi pe iran se kan na la wa ka ni ta lo what gege bo se pe ta ba je ba laaro a ni je ba losan a ni je ba lale ta ba mu ja ri laaro a ni mu ja ri losan a ni mu lale abi to ba je ra si laaro o ni je ra si losan o si je ra si lale se ru igbesa ibayi mo fe mo gbe nti e na so àwọn tó bá jẹ nkan ti ẹsìn náà ká mọ ṣe kí ni o at least bá wọn fún wọn ní agbádá tó ń lò ní àwí wọn tó dọla wọn tó fún wọn ní yàrá ní àtúnṣe dáadáa tó ló ìjẹpàgbádá oríṣiríṣi ìrìn àṣọ kan lọmọ wọn títí fá tó fi kú náà kò sẹni tó bẹ lọrùn yìí náà àyẹbẹ ẹkọ ni afẹtànù wàhát fílmù àyíṣà ó jẹ ṣàwámà ó jẹ bábíkú ó jẹ fried rice kò tún jẹ yẹn kò tún ó gbá ṣe fẹ nínú ìṣẹ̀mí ayé náà ká tó ń níta ní wàá fi náà wàá fi làmẹ́lì abẹ́lẹ́ wọn bá sọ wọn àtọ́lá kó jẹ́ káwọn rí ìṣọ̀gbọ́n yìí wọ́n là á ẹ bá tún níta níbi. ṣé àkọọ́lá fẹ́ ọ̀dọ́fà ńlá aláwọ̀ sàwọ̀rà ìṣàlù àdáàdì ìṣọ̀ àrùn àfọ̀tọ̀ àwọn ti sọ nígbà tí sọ tán sọ àwọn tí ò mú ìwá àwọn ni kí n máa wọ́n dà lókè ìwádìí jẹ́ kí ẹjọ́ bọ́ ọ̀sọ̀jẹ́ láti mo ti sọ mo ti sọ mo sọ àbí ìṣọ́ mo ti sọ àní ọ̀rọ̀ ti rẹ̀ ló mo ti sọ fáyìí náà fàdà mohammed jahn Jẹ́
Oh, ni alaye re se o mo gbo yin. O wa mo bo ti so para. Ha? Okay, what the pin question ka wa lodo e o. Okay. Our online o. Tai faida ni pe mo ni kan na wa fa wa mo se daru ko fa di lati ustad Ishaq. Ha? Abolari ti won je alfa wa di le ki wa ni daru falah fa fa Allah qadraha. Àwọn ni wọ́n mọ́ àǹfààní ọ̀nà ni wọ́n kọ́ wa gbàtà wà lè kí o. A máa ń ka kí o fún wọn. Ti máa wá kíláàsì yìí máa ní ma ṣe ìkàrà ìkàrà ìkàrà. Ẹnìkan wá ka kí o dáná ó wá jẹ́ pé Alif Hamza. Alif Badi ó gbé báyìí. Hamza wá tẹ̀lé. A wá kọ́ wa dáná pé irú Hamza yẹn tí èèyàn fẹ́ pè ó ní pè bí Hamza. Wọ́n wá pè é kọ́ rí bẹ́ẹ̀ a fẹ́ ìjọ ya ọkọ̀gbọ̀rọ̀ jẹ ya wáyé bá pẹ̀lú ìbá bọ́ i ṣùgbọ́n kí i ló yẹ kó jẹ ẹni ó ká tó ń jọ náà bẹ́ẹ̀ mi ní bẹ́ẹ̀ nìkan náà wọ́n tààdùn máa ń tàbí fún ọ ní ìlà tí ẹni ẹ wá pẹ̀ ní bàbá i àwọn akọ́lẹ̀ tí wàá pẹ̀lú wá fẹ́ pé kí ó ti àfihàn ìjọ ti lárúbá wá pẹ̀ tí wàá dàbí ya wá pẹ̀ ní bàbá yẹ kí ló gbé bàbá yeah huh fa ba yeah ma yeah so nti ba tin so be awon to ba n gbo laruba wa e wa ro pe boya lagba wa ni te wa ro boya kini o boya lagba wa ni anfani la ni wa fi ni boya eyan odun meje abi mejo ni mo to pada wa ba pade ninu se jo aso asi ni mi leyin ti re yo kan ti mo ju se ba pade o kun yin ba pade mo ni Allahu akbar lẹ́yìn tí ilẹ̀ yóò kàn fún ìgbà pàdé tí náà làwọn tí làwọn bá tọ́lọ́mà ń san àwọn àlùfáà náà ní ẹ̀sán olórin a ní ìbéèrè kan rè wọ́n ní ẹjọ́ sí èèyàn lè búra pẹ̀lú mímbàr ọ́ ọjọ́ tí a kò èmi nìkan nínú sàárè in islam ayílẹ̀ ilẹ̀ àfọ́dà ṣe ọ̀dọ̀ ilẹ̀ ajẹ́ kọgbọ ẹ̀kọ́ ní sọlá ọ̀rọ̀ kan sọ sọlá àti sọlá àlọ́ sọlá. Wọ́n ṣe bájẹ́ ló dàpọ̀. Sáà lè búra pẹ̀lú mímbà àbí ọjọ́ tí ó kún yà kó náà sọlá sọlá lẹ́bi ní mọ̀nkánì hálífán àbí àkùbìlá àwọn ẹ̀sìn. Ẹni tó wá fẹ́ búra pẹ̀lú nǹkan tó búra pẹ̀lú ọlọ́run àbí kó sì dákẹ́. So, káfà lọ́rùn ṣe ìdá ọlọ́run bá ní kọ́lá tó ní olùjẹ́rì fún gbogbo àwọn àfífọ́wà. So, eléyìí ni èsì tí mo ṣe fi dọ́rẹ̀ lọ́wọ́ lọ́wọ́ tí ṣe kàbí akíma lè kọ́tù bí wọ́n bá tún wá ní tàálìk lórí ẹ̀. Mo ti dáhùn. Wọ́n ti wá pè é. Kọ́láṣí. Báyọ̀ kọ́lá fẹ́ kí mo àkúrẹ́yà àwọn ṣẹ̀fẹ̀ tí ń lọ ọ̀nà jìn wọn ni ilé ìta gbọ́ yìí náà ká mọ̀ sí i láti kí ni jẹ́ wọ́n àwọn abẹ́ náà ṣùkà àwọn ọ̀rẹ́ta kọ́lọ́ jọ jà lè kó bá wa sáwọn ẹ̀sùn olórí kọ́lọ́ bá wa ta ilé ìkó lóbi jà lè kásá láti ti wọ́n náà ẹ̀kọ́ sí ẹ̀kí ń gbá ẹni tí ó ti léré àti jẹ́ ta ló ti wà pẹ̀lú wa tí wọ́n wá fún hafla lánàá lọ́ a sì máa ní àmìmọ̀ ìlórí abẹ́lọ́wọ̀n bá sọ̀kọ́ àwọn ọ̀dà ara ọmọ tí wọ́n náà wà lọ́mọ ní àfìlà aláàbò ọlọ́mọ àṣọ́kọ́ náà lọ́mọ aláàbò àríkà ọlọ́mọ àṣírọ́mọ àríwọ̀ ọba àgbé súnà lọ́gbà muhammad sallallahu alaihi wasallam ọmọ náà bá wà sí ọmọ tí wọ́n gbé súnà lórí lárúkẹ́ bákan wàhálà dáwọ́rọ̀ tàbí ọ̀rẹ́ ìrọ̀ta lọ́dún yàgbà ọ̀tà ara wàhálà hafla náà tó wá kún ó sì wà pé ẹ̀yìn náà tó mọ̀ pé iṣẹ́ ti ti ń bẹ́lẹ̀ o lọ́rẹ́ àti ìpalẹ̀ máa gbogbo ẹ̀ ẹ̀yìn láti wá gbóòdù kó yíwá sí wọn náà wà lórí àǹfààní ìdájẹ́ yìí sí bàbá tó ní bá ṣe wàhálà ká má gbèrò ìjòkòrò ogbó tá gbọ́ yìí àwọn ọmọ tó gbé lọ ní wọn para ni wọn ní sẹ àjọwọ́ gbé lọ́wọ́ láti àwa ti gba ti wá ẹ̀dọ̀ síbù ti wá lọ yókù kan máa lọ ní pé lábẹ́ sọ́nà dábàá tó ní wọ́n bí àtọwọ́ àtúgbà lára wọn báwọn láti mọ gbákàtì gbọ́n wá fún àtúmọ̀ àti wọn lọ́wọ́ yóò jòjòjì mọ́ gbọ́ wá lọ́wọ́
ojo to ti mo wo alowo to se jo wulo fani kokan so imo ba se ma wa ni ai mo se ni ta ba ti ro opportunity e o ta ba tun lo tan ti ma tun le nikan tun wa kinu na mo sha yi lagu mewa ki tu pe en do ni ya tun ma bo tun ma bo e tun wa e tun wa ka tun jo gba toni pe gba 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 ba ti ma gba imo ni ona mo sha se won fani kokan wa so bi idhillah afun yin ni anfani se ni inni ola pe odijo Wednesday inshallah kini ki o to resume officially so then lati si mo ni pa won ba ti mo so no yin mo se ja mo le didi go wa ti won fi do ta ni mo ni o ruku ti won fi do ta ni shetan so aba ti shetan se en ba me so en ba me je o mo je ba me si to ba ti wa di salatul asr ta ma pada lo o so so e to wa yan lo so so no so ni se na ri lo gbogbo to ye ka lo si awa lo ri se mo ko to ti role o wa oni se o ti wa ko se a wa ni wa pa clear no compound ona mo sa wa se a se clear gbo mi ti to an ona mo gba pe ko tan abilo wa man ni wo kala bi wa izo fanya yezi la no ya ko ilma nafi'a wa li taqaddiba wa amala taqabbala wa shifa min kulli da sallallahu alaihi wa sallam ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh